mo tún kí yín káàbọ̀ sórí ètò wa ìtàn àti òwe ilẹ̀ wa níbi tí a ti ń pa òwe tí à ń sọ ìtàn tá a sì ń sọ ìtumọ̀ àwọn òwe tí a bá pa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún gbogbo wa. Oore ọ̀fẹ́ la ní láti wà bá a ṣe wà àti láti rí bá a ṣe rí. Mo wá fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá tí ẹ fẹ́ràn wa tẹ́ ń pè wá tẹ́ ń ṣàlàyé tẹ́ ń béèrè ìbéèrè ti kúnlẹ̀ rẹ́rẹ́rẹ́ nígbà tí mo kà lánàá. Ìbéèrè tó ti wà nílẹ̀ ti lé ní 60 ó lé díẹ̀, ṣùgbọ́n tí a bá gbé lé òdiwọ̀n gbogbo rẹ̀ ìbéèrè àtúnbéèrè tẹ́nìkan béèrè tẹ́lómìn tún béèrè ni yóò kò lè ju bíi 5 sí 6 lọ. Gbogbo ẹ̀ náà ni a láyànnàná láti ṣàlàyé pẹ̀lú òye tí Ọlọ́run fún wa. Bí a ò bá gbàgbé, a sọ ìtàn Àkànbí arógangan àólẹ̀. A sọ débi tí ó ti ta ọ̀rẹ́ rẹ̀ tó sì jẹ́ pé ẹni tó ta ọ̀rẹ́ fún Ìjẹ̀bú ni. Lẹ́yìn tí Aláàfin Abíọ́dún ọba tó ṣe dáadáa tó ti fòfin de òwò ẹrú tí òun àti Ọọ̀ni Ọlọ́jọ́ tí wọ́n sì ti fi ọwọ́ sí àti Àwùjalẹ̀ Ìjẹ̀bú pé kò gbọ́dọ̀ sí òwò ẹrú mọ́ nítorí pé àwọn tá a kúkú ń tà lẹ́rú yìí ẹ lọ wò dáadáa kò sí Fúlàní kan ń bẹ̀. Àwọn ọmọ ìyá wa ni a kàn ṣígun sílùú kan a sì kó wọn lẹ́rú a sì ta wọ́n ti fòpin dè. Ṣùgbọ́n àwọn tó ń yọ ọ́ ṣe nínú wọn òun ni Àkànbí arógangan láti fi hàn wípé lóde Ọ̀yọ́ pàápàá wọ́n mọ àkókò àwọn méjèèjì Àkànbí àti Aláàfin Àólẹ̀ àti Aláàfin Abíọ́dún wọ́n mọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀. Àkànbí ni Aláàfin Àólẹ̀, wọ́n ní láyé Abíọ́dún la fi gbá wọn owó. Ó túmọ̀ sí pé ọrọ̀ ajé ó búyọ, ata àríọlà ọkàn balẹ̀. Wọ́n ní láyé Àólẹ̀ ládì àdìkanlẹ̀, láyé arógangan lọ̀pọ̀lọ́ gbòde. Wọ́n wá ní kí Abíọ́dún padà wáyé kó wá tún ayé ṣe. Ó túmọ̀ sí wípé ìgbà àwọn méjèèjì kò bí àṣà olóyìnbó wọ́n ní word and opposite ni. Baálẹ̀ Apòmù ti san owó. Mo sì sọ fún àwọn tó dá Apòmù lẹ̀, ẹ̀yin tẹ́ ń béèrè orúkọ ẹnìkan tún ti ń béèrè orúkọ àwọn tí wọ́n darapọ̀ mọ́ Baálẹ̀ Apòmù láti Ilé-Ifẹ̀. Ẹ lọ wo ẹ́písòdù tí a ṣe gbẹ̀yìn níbi tí a ti sọ̀rọ̀ ọmọ ọba tó ta ọ̀rẹ́ rẹ̀. Wọ́n na Àkànbí dípò kí wọ́n ó pa torí pé ohun tó fi sọ ni pé ẹni tó bá ti ṣòwò ẹrú pípa ni. Wọ́n nà án lẹ́yìn tí wọ́n ti gbà wípé ọmọ ọba ni lóde Ọ̀yọ́. Mo sì sọ fún wa pé wọn kì í na ọmọ ọba, wọn kì í na Sòókò nífẹ̀ẹ́. Irọ́ kò ṣeé ṣe kí Sòókò ọlọ́ọ̀bì kan kẹ́ ẹ nà tàbí kẹ́ ẹ na akẹyọ. Ìdí ni pé tó bá dọjọ́ iwájú tó bá di ọba ó lè fẹ́ ránró. Wọ́n yọ̀ǹda Àkànbí lẹ́yìn tí wọ́n ti nà án. Alápòmù san owó fún Ìjẹ̀bú tọrẹ ẹrú, wọ́n sì tú Oyèdòkun. Babaláwo ni Oyèdòkun yìí ó sì gbọ́ Ifá dáadáa, wọ́n tú sílẹ̀. Àkànbí padà sóde Ọ̀yọ́ lẹ́yìn ọdún 4. Aláàfin wàjà, Aláàfin papòdà. Àwọn Ọ̀yọ́mèsì wọ́n pohùn pọ̀, wọ́n fi Àkànbí jẹ Aláàfin o. Àkànbí jẹ Aláàfin. Ẹni àkọ́kọ́ tí ìbẹ̀rù jogbojo kọ́kọ́ mú òun ni Oyèdòkun, ọ̀rẹ́ Àkànbí. Oyèdòkun ó sá kúrò ní Ọ̀yọ́, ó sá jìnnà, kò sẹ́ni tó mọ ibi tó Oyèdòkun sá lọ. Àṣà kan sì wà, mo fẹ́ kẹ́ ẹ kíyèsí bí tá à ń lọ àti ń débẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ o. Ẹ lè béèrè pé kí ni túmọ̀ ìtàn yìí nínú àkókò yìí. Ṣé ẹ rí ẹni bá ti gbàgbé àná yóò ṣe àṣìṣe àná lónìí. Kí ọṣẹ́ tó ṣe wá lánàá kó má bàa ṣe wá lónìí, òun ló fa ń tà ń sọ yìí. Àṣà kan wà, kí làṣà ọ̀hún? Ṣé mo sọ fún yín pé jagunjagun ni Aláàfin torí pé ọmọ Ọ̀rànmíyàn ni? Kò sí jiyàn ń bẹ̀, ọmọ Ọ̀rànmíyàn l'Aláàfin. Kódà bẹ́ẹ̀ bá jẹ́ Aláàfin lónìí tí ìbá ṣe ìran Ọ̀rànmíyàn yóò mọ bí ó ṣe pa ìtàn rẹ̀ tí ó fi pa kan Ọ̀rànmíyàn. Àwọn Ọ̀yọ́mèsì jagunjagun ni gbogbo wọn náà pátá. Wọ́n wá bi Àkànbí léèrè, Àólẹ̀ kábíyèsí o. Lẹ́yìn tí wọ́n ké èpẹ̀ tán, mo ti ṣàlàyé èpẹ̀ kíkó. Àṣà Ọ̀yọ́ ni, àṣà tí a fi ń kí ọba lóde Ọ̀yọ́ ni. A sì máa pè ní pé wọ́n ń ṣòde. Wọ́n ní àwọn olóyè ń lọ ṣòde láàfin, wọ́n ń lọ kí ọba. Bàbá ẹ̀mí yín ó wo ta lọ̀tá yín, wọ́n gbọ́dọ̀ bi Aláàfin léèrè ta lọ̀tá rẹ̀. Àkànbí ò ronú lẹ́ẹ̀mejì. Àólẹ̀ mọ̀ sí o, Baálẹ̀ Apòmù mọ̀ ní o. Kí nìdí tí àwọn fi ń béèrè ta lọ̀tá yín? Kí wọ́n lè kógun lọ ja ìlú náà. Ibẹ̀ ni wọ́n ti máa kẹ́rù. Ara àwọn tí wọ́n bá kó òun náà ni wọ́n lọ tà. Mo rò pé ẹni tó béèrè pé kí nìdí tí owó oṣù Aláàfin ti ju ti gbogbo ọba lọ nígbà kan, mo rò pé ẹ ti ń yọ, ẹ ti ń rí ìdí. Ní kúkúrú èdè, wọ́n ta mọ́ra ogun. Ṣùgbọ́n bí àṣà, ẹ kọ́kọ́ lọ sọ fún ìlú yẹn ń tẹ́ ẹ fẹ́. Kí sì ni wọ́n fẹ́? Orí Alápòmù. Ẹ bá ti gbórí Alápòmù wá, kò sí jà mọ́. Àwọn Ọ̀yọ́ ti múra ogun.
wọ́n ti kó ẹṣin wọ́n ti kó ọmọ ogun jọ wọ́n ránṣẹ́ sí Apòmù. Alápòmùgbà náà baálẹ̀ ni kò tí ì di ọba. Mo ti sọ ìdí, mo ti sọ àwọn tó dálẹ̀, mo ti sọ ìdí tá a fi ń pè ní Apòmù. Orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọjà Afẹ̀. Ó wò ó pé kìkìní bòun bá ní kóun bá Ọ̀yọ́ jà òun ò lágbára ẹ̀. Kí wá ló kù ó ṣe bí ọkùnrin ó gbé nǹkan jẹ. Ṣùgbọ́n kó tó gbé nǹkan jẹ ó mà fi gbólóhùn sílẹ̀ pé àṣẹ táwọn bàbá yín tí lóde Ọ̀yọ́ àti Nífẹ̀ àti Ìjẹ̀bú tẹ́ ẹ fi lélẹ̀ lòun sì tẹ̀lé. Dípò kóun ó pàwọ́ ọkùnrin yìí òun ò sì pa ọ́. Ó dáa náà o òun fohùn gbogbo lé Olódùà lọ́wọ́ o. Adákẹ́dájọ́ yóò dáa o. Nígbà tó gbé nǹkan jẹ tán wọ́n bẹ́ orí rẹ̀ wọ́n gbé sínú igbá wọ́n sì gbé ránṣẹ́ sí òde Ọ̀yọ́. Òde Ọ̀yọ́ ò kó ogun wọ ìlú Apòmù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ oníbodè tí wọ́n rán òun ti dúró pé òun ò ní lọ. Kí ló dé kí lẹ tún fẹ́ gbà. Nígbà tí àwọn Apòmù sì ti rí pé àwọn ti rí ojú re Ọ̀yọ́ baálẹ̀ tó na Aláàfin ó ti kú. Kí ló tún kù. Àwọn náà wọ́n kọjú oro sí oníbodè. Wọ́n gbà ń yàwó wọ́n kó ń fá ilé tó ń gbé wọ́n sọná sí i. Nígbà tí ó fi padà dé orí kóhun gbogbo ó ti kó òun nìkan kò sì rí àtìlẹ́yìn Ọ̀yọ́ mọ́. Ó ní ìlọ́yà Òǹbodè Apòmù akóńfá àgbàlóbìnrin ọ̀pẹ̀lẹ̀ tó fẹ́ fi wádìí ọ̀rọ̀ rẹ̀ wò. Ajá alájá gbé ajá alájá tó ń lé lọ ajá kó kànga kó tún padà sílé ilé ti jóná. Ó di òwe tí wọ́n ń pa nílẹ̀ ó tù òjíredò ní pé ìlọ́yà Òǹbodè Apòmù. Ṣùgbọ́n wọn ò pa òwe yẹn délẹ̀. Ìlọ́yà Òǹbodè Apòmù akóńfá àgbàlóbìnrin ọ̀pẹ̀lẹ̀ tó fẹ́ fi wádìí ọ̀rọ̀ ara rẹ̀ ajá alájá gbé ajá alájá tí ń lé lọ ajá bọ́ sí kànga ilé tó tún ní kóun ó padà sí ilé ti jóná. Kí wá ló tún kù. Bẹ́ẹ̀ ló ṣe padà sóde Ọ̀yọ́. Kí wá ló ṣẹlẹ̀. Ṣé ẹ gbàgbé wípé Aláàfin kan ò gbọdọ̀ kọjú idà Ọ̀rànmíyàn tó bá ti gbà idà tó bá ti gbà lẹ́yìn tó ti di Aláàfin tán kò gbọdọ̀ kọjú idà sí Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ló sì ní Apòmù. Mo fi ní ẹjọ́ ẹ jẹ́ ká ṣọ́ra. Láti jọ wọ́n ń jẹ oyè kan nílé Ifẹ̀ wọ́n sì ń jẹ lóde Ọ̀yọ́. Wọ́n ń pè ní Ológbo. Kí ni ìtumọ̀ oyè yìí. Ológbo iṣẹ́ rẹ̀ òun ni láti kó ìtàn jọ láti dúró ti ìtàn láti ṣàwárí ìtàn láti fi ìtàn yé àwọn olóyè pàápàá jùlọ ọba tó bá ẹ̀sẹ̀ jẹ. Nígbà tó dé òde Ọ̀yọ́ kí ni wọ́n ń pè Ìbà Ológbo. Wọ́n là ń pè ní Ìbà Ológbo. Mi ò rò pé àwọn méjèèjì yìí mi ò rò pé ìlú méjèèjì ń joyè yìí. Bíbélì pàápàá sọ onímọ̀ yẹ àlà ìgbàanì àlà táwọn bàbá yín fi lélẹ̀ mọ̀ yẹ. Ó rọ ẹ̀yin bàbá wa méjèèjì ikú aláṣẹ òrìṣà kábíyèsí ọ̀nìrìṣà. Mo fẹ́ kẹ́ kíyèsí bó ṣe tún kí i o. Ikú aláṣẹ òrìṣà mo rọ̀ yín ó tiẹ̀ dúpẹ́ kò sẹ́nìkan tó lè lóun gbọ́ ibi lẹ́nu yín láti ìgbà tọ́rọ̀ ìtìṣẹ́. Mo bẹ̀ yín ewu wà nílẹ̀ Yorùbá ewu sì wà níwájú wa tí ò kéré. Lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Kwara State tó jẹ́ pé àwọn ọmọ òtù òjíire ló wà ńbẹ̀ ni wọ́n ń jìyà táwọn ajínigbé ń jí wọn gbé. Lọ́wọ́lọ́wọ́ báyìí Apala kan Ọ̀fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ajínigbé àwọn darandaran tí wọ́n sọ̀rọ̀ àwọn di darandaran wọ́n ń yọ wọ́n lẹ́nu ńbẹ̀. Bàbá wa ikú bàbá yèyé ikú aláṣẹ èkejì òrìṣà. Èkíní ni ikú aláṣẹ òrìṣà èkejì ni ikú aláṣẹ èkejì òrìṣà. Mo forí adébẹ̀yìn mo forí adébẹ̀yìn bàbá. Ẹjọ́ tó wà wájú ìjọba kọjá tó ń sìgá. Ẹjọ́ ẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yín Ọlọ́run tún fi ọmọ kankan yín Sunday Igboho. Kì í ṣe ntẹ́nìkan wí ntẹ́nìkan sọ ló yẹ ká máa mójútó ní ìsìn. Yóò ṣe bí a ṣe ní àlàáfíà. Tẹ́yìn méjèèjì bá fohùn ṣọ̀kan kò sí baba ńlá olúwa rẹ̀ tó lè dá ilẹ̀ òtù kiri láàmú. Kò sí baba ńlá olúwa rẹ̀ kò sí ìjọba náà tó lè rí wa fín tàbí tó lè rí bò ní tiwa. Ṣùgbọ́n o ẹ mọ́ gbàgbé nígbà tí wàhálà ó wọlé nígbà náà wọ́n rí pé èdè àìyedè wà láàrin wa. A tẹ̀síwájú ẹ̀yin olùfẹ́ lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó sí wa dúpẹ́ o. A ti ń kọ́ ilé stúdíò wa a ti ń kọ́ lọ. A sì dúpẹ́ fún ẹ̀yin bàbá wa. Mi ò tí ì gbàṣẹ lọ́wọ́ wọn láti dárúkọ wọn ni. Wọ́n ti ń ra àwọn irinṣẹ́ yìí ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù kì í ṣe owó kékeré. Mo sọ fún wa mo ní abala kan ó wà ní ibi ètò yìí tá a máa pè ní mọ orísun rẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa dá sí ètò yìí ẹ̀yin lẹ́ lè tò. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè tẹ́ ń béèrè afẹ́mọ ilé afẹ́mọ tọ̀hún. Ẹ má gbàgbé wípé owó ní ń dún nínú ìbọn. Ọkàn gbogbo wa ó balẹ̀. Ẹ jẹ́ ká tún pàdé ní abala tó kàn lórí ètò yìí. Mo kí yín o ẹ̀yin tẹ́ ń béèrè pé ká fi account number mi ìyàtọ̀ sí Opay sí ojú screen wa a ṣe bẹ́ẹ̀ ìfẹ́ tẹ̀ ń fi hàn sí wa ó jọ èmi lójú ó yà mí lẹ́nu ẹ̀ ń subscribe ẹ̀ ń share wá gbàdúrà ibi ẹ ti ń mówó owó àwọn ò ní tán o àjálù ò ní bá yín ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣe nǹkan o nǹkan ò ní ṣe yín ire o.